ẹni tí ò bá mọ Sheikh Adam tó bá mọ Sheikh Habib kó máa dúpẹ́ pé lóun ti mọ Sheikh Adam. Agbẹ̀yìntẹ́yìn sí ọmọ ọ̀kan gbòógì ọ̀kan lọ́mọ àfihàn là ń sọ agbẹ́ni àṣọ Sheikh Adam dòṣà òṣàbò Edo àti Delta wọn ò sí nínú ilẹ̀ Yorùbá mid west Nigeria ni wọ́n south ni wọ́n south west state mẹ́fà ni Ògùn Lagos Ògùn Ondo Ọ̀yọ́ Èkìtì Ọ̀ṣun mẹ́fà tẹ́ bá lọ wọnú máàpù ẹ kàn dọ́gù south west Nigeria state mẹ́fà tó gbé wá fún yín yẹn tó gbé we have 6 geopolitical zones and south west south east and north west north central oni Kwara wà Kwara bá north central lọ Kaduna nkankan àwọn náà wà ní north central south west ó clear àti ìyẹn tún alẹ́ ara tó àwọn olè náà ga ẹnìkan ṣe tíra ńjọ́ kan owó company náà láṣìírí ó ní alladhina jabu ila biladi Ìjẹ̀bú ó wá bẹ̀rẹ̀ sí ní dàpọ̀ àwọn àlùfáà sínú tíra náà mo wá rókọ mi nínú rẹ̀ mo wá kà mí ní ẹwọ́n lẹ́yìn tó ìkọ́kọ́ tó kọ yìí ìyàtọ̀ ń bẹ láàrin biography àti autobiography àwọn tí ò bá lẹ́kọ̀ọ́ ni wọn ò ní mọ̀ tán pè ní biography ní tán bá kọ nípa èèyàn tí èsẹ̀ ni tó ní ìtàn yẹn ló kọ ìyẹn náà pè ní biography autobiography òun lẹni tó ń kọ ìtàn ara rẹ̀ Ọlọ́run ní a máa bẹ ọfẹ́ kọ̀tàn bí mo ṣe dé ìlú Ìjẹ̀bú ó béèrè lọ́wọ́ mi wọ́n lọ kọ jákujàku tíra rẹ̀ yẹn ò ní válù mọ́ kò ní kí màmá kò sí nǹkan kan la ẹ jẹ́ sí pé gbogbo ń tó kù náà ní tó ṣe fún mi yẹn náà ló ṣe fún gbogbo àwọn èèyàn tó kó sínú tíra yẹn nígbà tó Ọlọ́run fẹ́ sọ̀tọ̀ àwọn àlùfáà tó wà nílẹ̀ Ìjẹ̀bú ní tí Sheikh Adam fi ju gbogbo àwọn àlùfáà lọ nìyẹn wọ́n ní ìkíláàsì pẹ̀lú àkọsílẹ̀ wọn wọ́n á yọ̀ ọ́ torí wípé ní wọ́n fẹ́ kó ní kọ̀bùl lọ́dọ̀ àwọn èèyàn so ọdún ń bọ̀ wá tá a ṣe workshop tá a ṣe seminar torí pé ní gbogbo ẹni tó bá ń revive fún àwọn gíga àwọn èèyàn tó ti lọ Ọlọ́run yan àwọn èèyàn tí ń bọ̀ wá lẹ́yìn revive fún gíga torí náà lára ṣẹ́ tí Sheikh Adam ṣe tí wọ́n fi lè parẹ́ láíláí nìyẹn àìmọye àwọn ọkọ̀ àfáà tírúwa yóò tiẹ̀ lè mọ̀ tí kì í bá sọlá Sheikh Adam àìmọye wòlíì tírúwa yóò lè mọ̀ tí kì í bá sọlá Sheikh Adam wọ́n revive fún mọ́jídù wọn wọ́n revive ẹ̀ èèyàn báyìí lágbájá jẹ́ ìyẹn jú báyìí lágbájá ṣe ẹni tí Sheikh Adam ṣe ó kọjá bẹ́ẹ̀ wọ́n la ìtàlá nígbà yìí nínú ìgbà yìí àti rí al-mujaddid ó di after 100 years kátólì mujaddid because Sheikh Uthman Sheikh bin Fodi ó kú ní 1917 tó gbé àsíá tó jẹ́ mujaddid kọ́ nínú 19th century ọdún tí Sheikh bin Fodi kú ọdún náà ni wọ́n bí Sheikh Adam in 1917 bọ́lọ̀ tí máa ń ṣe nìyẹn ìmáàmù Abu Hanifa òun làgbà ìmáàmù àwọn mẹ́rẹ̀ẹ̀rin ọjọ́ tí ìmáàmù Abu Hanifa kú oṣù tó kú òun ni wọ́n bí ìmáàmù Shafi'i làwọn àbá fi ń pariwo kiri pé ní mọ́tàlì ìmáàmù wàhúlì dal imam ìmáàmù kan kú wọ́n sì ń bí ìmáàmù mi ọdún tí Sheikh bin Fodi okú òun náà ni wọ́n bí Sheikh Adam wọ́n ń jẹ́ mujaddidu qarnul 20 100 years sì gbọdọ̀ pé kẹlòmíì tó jáde Sheikh Adam dẹ̀kẹ́ ní wọ́n kú ní 1992 ẹ̀yin náà lọ́wọ́ ara yín ẹ fi 100 years kún 92 ìgbà náà látò rí mujaddidu mi tó ń ti bẹ́ẹ̀ náà iṣẹ́ tí Sheikh Adam ṣe yóò gbé wọn kọjá alfiya kọ́rùnù 100 years là ń pè bẹ́ẹ̀ alfiya millennium là ń pè bẹ́ẹ̀ iṣẹ́ Sheikh Adam ó gbé ẹbẹ̀ wo Imam Shafi'i síbẹ̀ mọ́ gbọ́n Muhammad níbẹ̀ wo Shafi'i ẹbẹ̀ wo Bukhari ẹ wo Muslim iṣẹ́ ọwọ́ wọn ti gbé wọn kọjá alfiya millennium iṣẹ́ ọwọ́ Sheikh Adam náà máa gbé wọn kọjá millennium àti ìrí tó ń ti bẹ́ẹ̀ kọ́ bá ti sọ pé lẹ́kọ̀ọ́ wá pọ̀ tó lásìkò sí àti ìrí ẹ mú jáde tó bá wà ẹ mú jáde wọ́n máa ń pẹ́lẹ́ kìdásà ẹ mọ́ sọ wọ́n di òòṣà pé eléyìí dáhùn sọ yìí à ń sọ alẹ́ arkam wà àkọ́ ikún wà arkam fact and figure là ń sọ agbẹ́ni àṣọ Sheikh Adam òòṣà bó èèyàn àwọn àṣàyíra ò tiẹ̀ sọ àwọn èèyàn tó sà
torí pé ní tawhid dáhùn akọ kì í ṣe tawhid taslim tawhid 3-in-1 no kì í ṣe àwọn tawhid 3-in-1 náà máa ń sọ ìyẹn dòòṣà náà máa ń sọ nǹkan dòòṣà rárá so ní ti torí bẹ́ẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run iṣẹ́ àwọn àlùfáà tó ń ṣiṣẹ́ ẹ̀sìn nílẹ̀ yìí a gbọ́dọ̀ revive àwọn mọ́jídù wọn bí ò bá sí àwọn ò lè jòkó ó ti lé ní 3 decades ní ìsìndẹ́mi tí wà ní Kòròdú تقريب فوق 30 سنة more than 30 years àwọn kan náà sì iṣẹ́ ìkọ́mọ ń kéwú ló sì gbé mi débẹ̀ àwọn kan náà sì ṣiṣẹ́ rẹ̀ àwọn kan náà ń jẹ́ màálìmù èmi mo gbé ustaz wọlé yìí wọ́n yẹ pé àwọn afá ọkọ́mọ ń kéwú nílẹ̀ yìí ní ustaz màálìmù náà ń pè wọ́n fact ni àwọn náà wà ń kalẹ̀ yìí àwọn ni wọ́n kọ́ wọn kéwú ní ansaru láì gbogbo àwọn olùkọ́ yìí ṣé ustaz náà ń pè wọ́n màálìmù ni bẹ́ẹ̀ sì ilé kéwú ọ̀làjú tó kọ́kọ́ délẹ̀ yìí ilé kéwú táwọn ti dájú kọ́ wọn kéwú àfa àwọn lónìí ansarullah tó adúpẹ́ fọlọ́run bàbá ẹ̀sàdọ́ látòrí ọmọ Sheikh Tohir ajágbe mọ́kèfèrè ọlọ́gbọ́ àwàyè wọ́n bá foríjì wọn gbogbo àwọn àlùfáà tí wọ́n ti lọ tán jẹ́ muallim mọ́tàbà àwọn kọjá kápẹ́ wọn ní muallim sheikh ustaz doctor ni wọ́n mọ̀ọ́sọ́ọ́yìn ni wọ́n gbogbo nǹkan làwọn afáwọn yìí mà gbogbo nǹkan ni wọ́n mọ̀ ẹ̀rọ àtọ́rọ̀ àgbà kí adẹ́rẹ́ àmọ́ Sheikh Idris bá wàhálà àwọn àfáà tó kó nǹkan méjì papọ̀ ó kó Sheikh Idris bá wàhálà kó níjọ́ ìjọ́ kan bẹ̀rù àwọn àfáà mọ́nìsẹ́ kẹ̀lìkẹ̀lì àjẹ àwọn àfáà ti ń dán dídá yẹn ò jẹ́ kí ìsinmi gan ṣiṣẹ́ lára ẹlòmíì mọ́ àwọn àfáà eléyìí tán bá lòdì àdúrà owó òdì àdúrà kan tó délé ni wọ́n ti fa tán lójú ọ̀nà àbáwa jẹ̀sùn àtàbà là ń fa àmọ́ fi kan owó tí wọ́n fi ilẹ̀ ní ó ti níye tá a fà tó bá jẹ́ 500 tó bá jẹ́ 5,000 ẹ wá lẹ́yìn ìsinmi ó ṣiṣẹ́ lẹ́nu wọn ó lè ṣiṣẹ́ mọ̀ tó yẹ ká ní gbogbo àwọn àlùfáà tí wọ́n ṣiṣẹ́ sí eléyìí táwọn gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá àwọn àlùfáà àwọn ìmáàmù ilẹ̀ Yorùbá tó tún gbé lára lọ ọwọ́ Ọlọ́run ni wọ́n gbé sí eléyìí tí bàbá Mudeerul Markaz bàbá Samatul Walid agbẹ̀yìntẹ́yìn sí ọmọ ọ̀kan gbòógì ọ̀kan lọ́mọ ẹni tí ò bá mọ Sheikh Adam tó bá mọ Sheikh Habib kó máa dúpẹ́ kó lóun ti mọ Sheikh Adam gbogbo tó bá fẹ́ fi ròyìn Sheikh Adam lọ́lọ́run ti kàwánà kìyànù Sheikh Habib kìyànù Sheikh Adam sẹ́mà so nítorí bẹ́ẹ̀ àmọ́ ọ̀dọ́ bá ń fojú pé ní àlọ́ mi sí ẹ bá ṣàdúrà. sọ́dọ̀ aláàbò ìgbèrú ọlọ́mọ sẹ́rẹ̀ lọ sẹ́yìn àdúgbò ní ọ̀dọ̀ Ọlọ́run ọba tí ó ń ṣe gbogbo nǹkan ọba tí gbogbo àṣẹ gbogbo nǹkan wà lọ́wọ́ ẹ̀ tó lè dá nǹkan sí lẹ́yìn ọba náà àdúgbò lọ́wọ́ ọba náà ọba tí ó ṣe bàbá wa Sheikh Tohir ọlọ́pọ̀ àwàyè tó ṣe wọ́n ní èèkàn fún ìlú Ìkòròdú àti agbègbè rẹ̀ lórí lásìkò tí wọ́n táwa dé ọ̀dọ̀ wọn ìmídìí ọ̀dọ̀ wọn ní 1982 ni mo dé ọ̀dọ̀ bàbá Sheikh Tohir bẹ́ẹ̀ ìròyìn wọn la gbọ́ nípa ẹ̀kọ́ tí Ọlọ́run fún wọn tí wọ́n wá fi ṣe tọ́lọ́run ọba àwọn alékéwú wà ní ọ̀dọ̀ wa lóríṣiríṣi bá àwọn èèyàn wá sọ pé àwọn àbá mi tí a kọ́kọ́ délẹ̀ yìí àbá wa Sheikh Abdul Abubakiri Sheikh Azeez Abubakiri Sheikh Abdul Yakin Tijani Sheikh Abdul Ahmad Tijani àwọn wà ní Brazil nísìnyí àwọn ni wọ́n wà Sheikh Abdul àbí àwọn tó wà ní Brazil àwọn wà ní ìlú Brazil wọ́n ti ṣe ọlọ́ọ̀bá náà lọ sí ìlú Brazil ni tó gbogbo àti àwọn tá a kà sílẹ̀ lẹ̀ yìí tí wọ́n ń ṣe tẹ́wà lọ́dọ̀ bàbá wa Sheikh Tohir àwọn Lárúbáwá ni wọ́n wá ń kọ́ àwọn náà nígbà tí wọ́n dé ṣé inú Lábáwá tí ń kọ́ wọn Sheikh Sam láti ilẹ̀ Lábáwá ló ń kọ́ wọn ní kéwú àwọn àròyìn àwọn eléyìí la gbọ́ táwa náà fi ní àkódà náà káwa náà lọ sílé kéwú bàbá yìí wọ́n á ṣe gbogbo wa lọ́mọ ọmọ wọn
láti Ìjẹ̀bú Òde wọ́n wá ń kẹ́kọ̀ọ́, láti Abẹ́òkúta wọ́n wá ń kẹ́kọ̀ọ́, láti Ìbàdàn wọ́n wá ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ bàbá yìí wàláì. So ilé kéwú náà tó wá hàn nínú ilé kéwú tí wọ́n fọwọ́ sí ní Nàìjíríà ń gbà yẹn nọ́mbà 6 ní ilé kéwú Ansarullah wà tí bàbá wa ìdálẹ̀ rẹ̀ wọ́n jagun náà títí tó jẹ́ pé nínú ẹ̀ náà ni wọ́n bẹ̀rẹ̀ ẹjẹ́ǹtì Mẹ́kà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà àwọn ìmáàmù tí wọ́n wà nílùú Ìkòdú àwọn ni wọ́n kó wọn lọ sí Mẹ́kà lásìkò tiwọn, àtọkùnrin àtọkùnrin àwọn ni wọ́n kó wọn lọ. Wọ́n sá gbìyànjú yẹn títí. Àtó ti pẹ́ tí àwọn àfáà gidi ti máa ní sí ọwọ́. Wọ́n ní àtó ti pẹ́ tí àfáà gidi kò nítorí pé lóò kéwú kó mọ̀ ní sí ọwọ́, kó mọ̀ ní bísínẹ́sì ní kó mọ̀ jẹ́. So àsókè iṣẹ́ àbùkù fún mi pé kí n tún jẹ́ a travel consultant. Wípé ní the Grand Mufti of Yoruba land he is a travel consultant and an Ayata license agent, a bona fide member of AHUN, a bona fide member of NANTA, National Association of Travel Agency of Nigeria. Eléyìí ló máa mú àbá tí ẹsẹ̀ olùkọ́ tí ń kọ̀yàn tí ò ní máa mú jẹjẹkújẹ, tí ò ní máa mú wàkúwà. Bàbá wa ń gbàjà ń tí wà láyé wọn, wọ́n ní èsì pé ọkọ̀ kéwu o, tó bá jẹ́ tí ọlọ́pàá ló wọ̀ láti ṣe lọ ṣe pẹ̀lú kéwu ẹ̀. Gbogbo iṣẹ́ tó bá wù tó bá ti jẹ́ṣẹ́ ọmọ ènìyàn tí ì ṣe olè ọlẹ́kọ pẹ̀lú kéwù ẹ̀ tọ́kọ. tó bí bàbá wa ṣe gbìyànjú ni wọ́n ṣe ní ìlú Ìkòdú nìyí. tó àwọn bàbá tí wọ́n gba wájú tí dáhùn náà tó jẹ́ pé wọ́n dé wá bá bàbá wa ṣé ìtọ́ ìrù ní ilẹ̀ yìí, bàbá wa ṣéwò Adéwuyì láti ìlú Abẹ́òkúta àti bàbá wa Àmúsà láti Abẹ́òkúta bákan náà. tó gbogbo wọn ni wọ́n bàbá wa ṣéwò ká sùdín àwọn ní ajá alákọ̀ọ́kọ́ àfáà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ní ìlú Ìkòdú. tó kí gbogbo àwọn tó dé lẹ́yìn kí a tó wá dé, gbogbo wọn sá gbìyànjú, wọ́n ṣe wàhálà nínú ẹ̀sìn tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ tí ó jẹ́ pé ìgbà máa ń rúgbẹ́ lọ àwọn ni wọ́n á ṣe olùtọ́sọ́nà wọn. bẹ́ẹ̀ mi bá lò lówó àbàbà wa fún lówó tó fi máa tó náà fi gbà pàtọ́lọ́ àti ànábì Muhammad. tó bàbá wa gbìyànjú, wọ́n ṣe wàhálà nínú ẹ̀sìn kí wọ́n tó wá bọ́ sí ọ̀dọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run ọba òtítọ́ tó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé alijasa alisan ilalisa, ó ní òun náà ló béèrè fún alára rẹ̀ àti ọlá pé jẹ́ ẹni tó bá ṣe dáadáa kí ni ẹ̀san tí ó máa gbà. òun náà ló dáhùn pé ilalisa pé dáadáa náà ni ó fi máa san fún ẹni tó bá ṣe dáadáa. bàbá wa ṣe ìtọ́ èrò lágbára Ọlọ́run, láàánú Ọlọ́run, gbogbo àwọn ẹyẹ ọmọ táwọn náà filẹ̀ Ọlọ́run wá ní kí gbogbo wọn yà dáadáa, àtọkùnrin àtobìnrin gbogbo wọn ni wọ́n yà dáadáa. wàláhì súnmọ́ bíláì ọ̀pọ̀lọpọ̀ ń wà ní ìlú òkèèrè báyìí, ọ̀pọ̀lọpọ̀ ó ti wà ní ìlú abínibí wa ní bíbà yìí pẹ̀lú dáadáa tí bàbá náà ṣe sílẹ̀ ẹlẹ̀. tó ìdílé yìí bàbá wa náà àlékún ìkẹ́ àlékún gẹ̀ Ọlọ́run kó bá ṣe fún bàbá wa. torí wọn ń kọ́ màdánà ní wọn ò gbowó wọn àgbà kankan lọ́wọ́ anybody, wọn àgbẹ̀ anything, wọ́n tún ní nínú ta ní a tún fi ń bọ́ wa. Tìjàníyà sí ni wọ́n àbí? bẹ́ẹ̀ ni Tìjàníyà ọ̀kadà dáhìr ni wọ́n. tí ń túmọ̀ sí gbogbo àwọn tó tan nẹ́ẹ̀sì káàkiri ọ̀pọ̀lọpọ̀ 90% wọn onítàṣàwùfù ni wọ́n. bẹ́ẹ̀ ni túnfì ni wọ́n. tó láwọn oníṣùfì náà máa ń níwà. bẹ́ẹ̀ ni wọ́n ní ìwà o, wọ́n ní ìwà. àwọn náà mo bá ṣe ń kọ́ àwọn ohun ìjáwé iná láwọn èèyàn lọ́wọ́. ìwé mẹ́kẹ̀ àbí wọ́n tún ṣàlàyé dáadáa. ẹbí tó ṣe bàbá tó lọ sí Èkó lóròyìn kò síbi tí àbàbà tí ó tẹ́lẹ̀ sí pé so Ọlọ́run ọba ṣàlékún ká àlékún gẹ̀ fún wọn. láìla ìlọ́kọ̀ ọlá tóbi Ọlọ́run àdìjẹ́nà Firdaus ní kọ́lọ́run ọba kó bá fi ṣẹ̀san fún wa. ọlá àjọkòsù Ọlọ́run ọba náà wájú wọn nìyẹn ọlọ́dí ó dáa. Edo àti Delta wọn ò sí nínú ilẹ̀ Yorùbá, Mid-West Nigeria ni wọ́n, South ni wọ́n, South West state mẹ́fà ni Ògùn, Lagos, Ògùn, Ondo, Ọ̀yọ́, Èkìtì, Ọ̀ṣun. àwọn mẹ́fà tẹ́ bá lọ wọnú máàpù ẹ kàn dọ́gù South West Nigeria. state mẹ́fà tó gbé wá fún yín nìyẹn. torí pé we have 6 geopolitical zones. a ní South, Southwest, Southeast, a ní Northwest, North Central òní Kwara wà. Kwara bá North Central lọ, Kaduna nǹkan kan àwọn náà wà ní North Central.
south west ó clear àti ìyẹn ju alẹ́ ara tó àwọn ilé náà ga àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wa. kò sí ẹgbẹ́ àwọn kò sí láì àgbẹ̀ Yorùbá àwọn bàbá tí wọ́n ń dára nígbà kalẹ̀ western Nigeria tó bá wọn kan tí wọ́n kọ tí wọ́n tẹ̀ tí wọ́n review ní 1994 tó fẹ́ kọ síbẹ̀ nìyẹn. so àbá wa tí wọ́n wá jẹ́ mufti fún ilẹ̀ Yorùbá lápapọ̀ Ọlọ́run ọba kó bá fún wa ní ẹ̀mí àti àlàáfíà ara tí wọ́n fi lo orí oyè náà Ọlọ́run bá ìlàkàyè ọgbọ́n òye tọ́lọ́run ti fún wa Ọlọ́run má jẹ́ ó dàrú Ọlọ́run kó máa ṣàlékún ẹ̀ ọ̀làlá ìlà ìlọ́lọ́.